tẹ̀mí fìlà dúró lórí wọn. Dábì àti mọ́mí bó fẹ́ tẹ̀sùn síwájú. Ẹ̀sùn síwájú ẹ̀yìn ọlọ́pọ̀ ẹ̀mí. Gbogbo ẹbí pátápátá. Ẹ bá mi tẹ̀sùn wọn lẹ́yìn. Ẹjọ́ ń ṣẹ̀lẹ̀ ṣàlàyé ìtàn tó kúrò wá ní ṣókí. Àwa lè bí èyí tayọ́. Ìdájà àti mọ́mí mo fẹ́ rí yín wájú.
behalf of the Lord Jesus Christ, who is the head of Majekotumi's family, you are welcome. Daddy, mommy, I got a pretend to be there because I was shady lady. Sorry, I love that you want to see me later. For she be take it for herself. Want to see me later. Want to be on your way. Happy Alayo. Happy Elitayo. One more woman. For you to be part of this wonderful family, you can't shake me. You can't go to Nigeria. I'll register one by one. Thank you.
Praise the Lord. Hallelujah. Daddy. Daddy. Share my introduction. Did I own back? Come on.
Lord. Sherry Ibadan. Sherry Ibadan, mommy. Teba wa koko. Okay. Mommy. Ibadan okay wa. Thank you.
tayo ọmọ èyí tayo o ti wọnú ilé wa lénìí. We want you to introduce yourself to the family. Tell us your name. Ilẹ̀ Yorùbá làwà mọ́mì látọ́rùpẹ́ fún wa. Iṣẹ́ tó ṣe àti kí ẹ̀ tó fi wọnú ilé wa lénìí. Orúkọ mi ni Tòyìn Táyọ̀, ọmọ Táyọ̀, Tòyìn Táyọ̀. Mo wá kẹ́kọ̀ọ́ ìgbàlódé. Ṣé ẹni dájú ìyó ni mo wá ṣẹ̀rọ ẹgbẹ́ kò ṣèkan rí? Tó bá jẹ́ ọmọ tó ti ṣèkan rí ni ó ti mọ right answer. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Kò ṣèkan rí ni, torí ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. You are welcome once again. Ẹyin ọ̀rẹ́ ọkọ, I want you to register your presence níwájú gbogbo ẹbí. Ẹ jọ ẹ bá mi dé. Ó fẹ́ register. Word of God. No, for just for a long, I'm at your head, you. I cannot do anything.
anything without God. Or any pay financially you want to make for me. And you are sure there. Mom, wọ́n ní ẹ̀yìn ipá máa ṣe ìgbéyàwó aṣègùdùgùdù méje. Oh,
Ni ìlọ́pàá ra tèsì ibi afẹ́fẹ́ tó mẹ́rin tó fẹ́ lé àgbà lára wọn.
ẹ̀lójú. Onítorí ẹkú torí ẹja kó tó lóyún. Gbogbo ìgbàkúgbà tó bá ń wọlé bọ̀wọ̀ lọ́lọ́run máa sọ di fẹ́ bọ̀wọ̀ jù. Mọ́mì bí ẹni lórúkọ Jésù wà bí ti ẹ. Your children will surround your table. Do not die prematurely. In the mighty name of Jesus. Ojú dádì sọ fún ọkọ máa wọrí o. Sọ fún ọ pé you love him so much. For you love the Messiah more than him. Wọ́n sọ fún ọ pé kó máa wọrí, I will still be taking care of you. Oya wojú mọ́ mi. O ní spirit father. I no go forget you. Wọ́n sọ pé mi sọ fún ẹgbẹ́ ìbẹ̀rù rẹ yóò tó kí n ká
I'm going to go to the hospital.
Mike. Àwọn ni olórí ẹbí èyí sáyọ̀ ẹ bá mi ní ayé Júlíà lórí. Àwọn ni ìyàwó olórí ẹbí. Wọ́n ní àwọn ni àbúrò olórí ẹbí. Ṣé mo ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́fọ́dá wọn? Ìyàwó àbúrò olórí ẹbí. Baba Shoni Bane, Abdul Olori Ebi. Ni Eyi Tayo. I feel great today. It's a wonderful occasion, and it's the introduction of my brother Temi Tayo Eyitayo and Buki Majo Kodumi. I'm very happy for the couple. Like, literally, the day they met, it was literally like love at first sight. So I wish them the best, God's blessings, and everything that God has to offer. Yeah. This beautiful girl standing in front of you. Her name is Olukufala Omo Majekodumi Omo Ole. Kukala was born in the year Achamez was born. Yeah. Kukala, she's a graduate of University of Bath in Southwest in England. She studied management and she graduated with honors. Eje Kapa Sewo. Eje Oluwe Fuani Time. Also, she proceeded for a master's degree in Imperial College, London, in England. She studied strategic marketing. She also graduated there with honors. Eje Kapa Sewo Lekeji. Kukola, she served her country. She came back to Nigeria and served there. And check out what they want from Kukola. Money will not want me, my cow. What is this?
Why I give you blessing so that you can always protect her. And my daughter will take very good care of her husband. And I wish them good children, happy married life, peace, long life, and prosperity. Family, and I'm quite excited to witness this day. So it's a day that we're looking forward to and came to pass. They should love each other and they should settle all the issues quickly, and then they should pray together all the time. So I'm so grateful, I'm excited. My name is Mrs. Cecilia Majakodu. It's my daughter's introduction today, and I'm overwhelmed at the turnout. I feel very happy, extremely happy. My advice for the couple is to continue to be true to each other and love each other and stay true to each other. I don't know why you want you. I can't believe you.
Of all, very grateful to God for allowing us to see today, and grateful to our parents, our family, our friends for coming to grace us at this event. And I wish everyone a beautiful day, a beautiful week, a beautiful year ahead, and we'll see each other for the main event. So thank you to everybody. Thank you. Hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.